Al-Fulanny yàrí ó ní Saidi Shittu gbọ́dọ̀ wá jẹ́jọ́ ìbanilórúkọjẹ́ ní Nàìjíríà bí ìgbẹ́jọ́ ẹ̀sùn ìbanilórúkọjẹ́ tí Sheikh Ahmed Ọlánrewájú Al-Fulanny fi kan Saidi Shittu ṣe ń tẹ̀síwájú. Bẹ́ẹ̀ làwọn èèyàn tí wọ́n ṣe onídùúró fún Shittu ń bẹ̀bẹ̀ gidigidi tí Al-Fulanny pàápàá sì ń tẹnumọ́ pé dandan ni kí ẹni tí wọ́n ṣe onídùúró fún wá jẹ́jọ́ ọ̀ràn tó dá ní Nàìjíríà. Ní báyìí nínú oṣù kẹrin ọdún yìí ni ìgbẹ́jọ́ míì yóò tún wáyé lórí ẹ̀sùn ọ̀hún èyí tó ń lọ lọ́wọ́ ní kóòtù májísírèètì tó wà ní Òyìngbò nípínlẹ̀ Èkó. Pẹ̀lú bí nǹkan ṣe rí nílé ẹjọ́ májísírèètì ọ̀hún lọ́jọ́ tọ́sídẹ̀ẹ́ ọjọ́bọ̀ tó kọjá yìí ó ti fojú hàn gedegbe báyìí pé ẹ̀sùn ìbanilórúkọjẹ́ tí gbajúmọ̀ àáfàá oníwàásí ní Alhaji Ahmed Ọlánrewájú Al-Fulanny pé Saidi Shittu tó fi orílẹ̀-èdè Dublin ṣe bùgbé tí ń búrẹ́kẹ́ sí i tí àwọn tó ṣonídùúró fún sí ń bẹ̀bẹ̀ kí wọ́n lè yọ̀ǹda àwọn nígbà tí ọkùnrin tí wọ́n dúró fún yìí ti fẹsẹ̀ fẹ́. ẹjọ́ ọ̀hún tó bẹ̀rẹ̀ láago 10 àárọ̀ ni adájọ́ korò ojú sí lórí bí Shittu tí wọ́n fi ẹ̀sùn ìbanilórúkọjẹ́ kàn ṣe kọ̀ láì yọjú sí ilé ẹjọ́ bó tilẹ̀ jẹ́ pé gbogbo àwọn tí wọ́n ṣonídùúró fún ni wọ́n wà níkàlẹ̀ lọ́jọ́ náà. Níbi tí ọ̀rọ̀ ọ̀hún dé dúró báyìí àfàìmọ̀ kó má jẹ́ pé àwọn tí wọ́n ṣonídùúró fún yìí ni wọn yóò fojú winá òfin. Lẹ́yìn atótónu àwọn agbẹjọ́rò méjèèjì ni adájọ́ sún ọjọ́ ìgbẹ́jọ́ míì sí ọjọ́ 14 oṣù kẹrin ọdún yìí. Ọjọ́ ìgan làwọn olólùfẹ́ Al-Fulanny ń dúró dè láti mọ ohun tí yóò ṣẹlẹ̀ nílé ẹjọ́. Fáwọn tí kò bá mọ wúlẹ̀wúlẹ̀ wàhálà tó ń ṣẹlẹ̀ láàrin Al-Fulanny àti Saidi Shittu, ẹ̀sùn jìbìtì ni Shittu fi kan Al-Fulanny lórí ètò tó máa ń ṣe lórí ìkànnì Facebook rẹ̀. Ó ní ọkùnrin ọmọ Ìlọrin oníwàásí gba owó lọ́wọ́ àwọn èèyàn kan tó sọ pé òun yóò fi gbẹ́ kànga àtàwọn iṣẹ́ ọlọ́rẹ̀ míì ṣùgbọ́n tí kò ṣe é. Bí ọ̀rọ̀ ọ̀hún ṣe bẹ̀rẹ̀ wẹ́rẹ́ nìyẹn o. Nígbà tí Saidi Shittu náà sì wá sí Nàìjíríà jọ́n tó báyìí ni wọ́n gbé jù sí àtìmọ́lé tí ọ̀rọ̀ ọ̀hún sì di ẹjọ́ ńlá. Nínú ẹ̀ náà ni Saidi Shittu náà ti fi ẹ̀sùn kan Al-Fulanny pé ó fẹ́ pa òun. Bí ọ̀rọ̀ ọ̀hún ṣe dé ilé ẹjọ́ nìyẹn o. Nígbà tí àwọn èèyàn kan sì dìde láti ṣonídùúró fún Saidi Shittu ní ilé ẹjọ́ bá fún ní bẹ́ẹ̀lì tí wọ́n ní kó máa ti ilé wá jẹ́jọ́. Ṣùgbọ́n níṣe ni ọkùnrin ságbá ìlú òyìnbó lọ níbi tí wàhálà ọ̀hún sì ti dé bá àwọn tí wọ́n ṣe onídùúró fún nìyẹn o. Kò ní jù báyìí lọ ní àsìkò yìí ná. A ó tún máa tẹ̀síwájú.